mọ ohun etí mi ti gbọ́, mo mọ ohun ojú mi ti rí, mo mọ ohun etí mi ti gbọ́. Lọ́gán tó gbọ́ ìró ayọ̀ rẹ olùgbàlétò, lọ́gán tó gbọ́ ìró ayọ̀ rẹ olùgbàlà, ayé mi létò. Mo mọ ohun ayé má ti wí, mo mọ ohun èèyàn má ti sọ. Wọ́n ti pè wá ní aganrí, bóyá wọ́n ti pè ọ́ lólóṣìírí. Ṣùgbọ́n lọ́gán tó dé olùgbàlà, láyé mi létò. Ṣùgbọ́n lọ́gán tó dé yìí olùgbàlà, ayé létò. Ayé tó ti dàrú tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́gán tí ó dé. Ọ̀rọ̀ tẹ́nìyàn ti fi ṣàlùfàní rẹ̀ lọ́gán tí ó dé. Ọ̀rọ̀ tí kò dára tí a ti sọ sí ọ lọ́gán tí ó dé. Orúkọ tí kì í ṣe tìyàtà ti pè ọ́ lọ́gán tí ó dé. Àní lọ́gán tí ó dé olùgbàlà, ayé ẹlẹ́tò. Lọ́gán tí ó dé olùgbàlà, ayé ẹlẹ́tò. Lọ́gán tí Jésù dé olùgbàlà, láyé ẹlẹ́tò. Kò sórúkọ táyé ò lè pè ní, wọ́n máa pè ní lágàn lọ́nà gbogbo. Bó o bá lówó lọ́wọ́ àgàn ni, bó o bá bímọ àgàn ni, bó o bá tẹ́gbẹ́ kó dàgbà àgàn ló jẹ́. Ṣùgbọ́n lọ́gán tí ó dé, sọ pé lọ́gán tí ó dé. Àní lọ́gán tí ó dé lẹ́sẹ̀kẹsẹ̀, lọ́gán tí ó dé. Lọ́gán tí ó dé olùgbàlà, láyé ẹlẹ́tò. Lọ́gán tí ó dé olùgbàlà, láyé ẹlẹ́tò. Instantly ló jẹ́ bẹ́ẹ̀. Bó ṣe ń dé báyìí, wọ́n dẹ̀ yí orúkọ padà. Lọ́gán tí ó dé. Lọ́gán tí ó dé. Ẹni tá a pè lágàn ẹ máa sọ wípé lọ́gán tí ó dé. Àwọn tá ti forúkọ aburú pè nílẹ̀ wọ̀nyí, lọ́gán tí ó dé. Àní lọ́gán tí ó dé olùgbàlà, láyé mi létò. Ayé mi létò. Lọ́gán tí ó dé olùgbàlà, láyé mi létò. Àní lọ́gán tí ó dé olùgbàlà, láyé mi létò. Àní lọ́gán tí ó dé aṣẹ̀dá, láyé mi létò. Àní lọ́gán tí ó dé Ọlọ́run, láyé mi létò. Ìràwọ̀ òwúrọ̀ ọmọ Mary yọ sínú ọ̀rọ̀ mi, láyé mi létò. Alágbára ní Ṣílò ló bá rántí mi sí rere, láyé mi létò. Ẹnu mi wá kún fún ẹ̀rín ògógó, láyé mi létò. Ayé mi gba ìyípadà ọ̀tun lọ́gán tó dé, láyé mi létò. Ayé mi bá létò lọ́tà bá ń wo ìran mi, láyé mi létò. Ayé mi létò lọ́tà bá ń wo ìran mi, ayé mi létò. Ọ̀tá káwọ́rọ̀ ẹnu wọn gbẹ kan lórí ojú kan, láyé mi létò. Lọ́gán tí ó dé olùgbàlà, láyé. Hallelujah. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ fún oore ọ̀fẹ́ bá tó fi ètò rere sí ayé rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù, ọba tó fún mi tó fi ètò rere sí ayé mi. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún wa ní àǹfààní ńlá lẹ́ẹ̀kan sí oore ọ̀fẹ́ láti mọ Ọlọ́run yìí o. Ẹ ká dúpẹ́ ọba tó mú ọmọ ọba tó mú ọmọ Jésù yìí, ọba tó mú ọmọ àná ìgbàlà, ọba tí òjò ṣẹ̀rìn, ọba tó ìjà lọ sátọ lọ́rùn mìíràn lọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù ohun tí ò tó gbọ́ fún àǹfààní láti fún ọ. Somebody let's lift our voice and meeting. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìgbàlà ọkàn mi o. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ àánú tó mo rí gbà lórí ọmọ gbogbo. Mi ní gbà alákòókò púpọ̀. Hallelujah. Ẹ kú dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ kú dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó rí gbà níwájú Ọlọ́run. Jésù ṣe.
wọ́n tó pọ̀ nípa ti agbára. Ìwọ Jésù ṣé o, wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́. Ìwọ Jésù ṣé, wọ́n tó ní gbogbo ìyìn lọ́wọ́ fún oore ọ̀fẹ́ tó fún mi, oore ọ̀fẹ́ tó wá ayé mi rí, oore ọ̀fẹ́ tó kó mi yọ lọ́wọ́ ewu gbogbo, oore ọ̀fẹ́ ńlá tó dá mi sí tọmọtọmọ tílétílé, oore ọ̀fẹ́ tó fún mi lónìí tí mo fi rí òní. O Jésù ṣé o, Jésù ṣé o, mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ ní gbogbo ọ̀nà lórí mi. Mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ lórí ayé mi gbogbo, lórí ayé àwọn ọmọ mi, lórí iṣẹ́ mi, ọba tó ṣàánú fún mi. I want you to lift your voice and thank him. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ ọba tó ṣàánú fún ayé rẹ. Wà á jẹ́ kó rá àánú gbà. Wà á tó fẹ́ ọwọ́ àánú kan ayé rẹ tó fi kan ayé ọmọ rẹ. Somebody lift your voice and appreciate him. Kó gbé Ọlọ́run ga kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Olúwa ṣé. Dúpẹ́. Bẹ́ẹ̀ kó fi ògo fún Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́. Bẹ́ẹ̀ dúpẹ́ ẹni tó ṣẹ̀dá rẹ sẹ́. Bẹ́ẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹni tó lágbára lórí ohun gbogbo lórí ayé rẹ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ ọba tí ò dojú tì ọ́, ọba tí ò dojú ìgbàgbọ́ tì ọ́. Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o. O ṣé lórí ayé mi, o ṣé lórí ìrìn àjò mi sẹ́. O ṣé nínú ayé àwọn ọmọ mi, o ṣé ní ọ̀nà mi gbogbo. Somebody lift your voice and thank him. Kí ẹ̀kan gbé Ọlọ́run ga lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ kó yin Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́ tó fún ọ, fọwọ́ àánú ńlá tó rí gbà. Jésù ṣé fún ìdásí rẹ̀. Ọba tó pa ẹ́ lọ́wọ́ gbogbo, ewu ojú àlá, ewu ojú oorun. Ọba tí òjò wú ayé rẹ̀. O dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tí ò jẹ́ kó di tìgbàdìgbà. Ẹgbẹ́. Ọba tí ò jẹ́ jẹ́ tiẹ̀. Dúpẹ́. Ọ̀tá ń rò Ọlọ́run ni ò fún wọn ṣe. Ọ̀tá ń gbìmọ̀ rẹ̀ Ọlọ́run ni ò jẹ́. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́. Dúpẹ́ aláàbò Góṣẹ́nì tí ń pa ọmọ tọmọtọmọ. Ọba tí òjò gbọ́. Ó ń jìnnà sí ilé rẹ̀, ó ń jìnnà sáyé rẹ̀, ó ń jìnnà sáyé ọmọ rẹ̀ ní. Somebody lift your voice and appreciate him. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Alágbára ó máa ṣe, alágbára ńlá ó máa ṣe o, alágbára ó máa ṣe o, alágbára ńlá ó máa ṣe o lórí ayé mi, alágbára ó máa ṣe o lórí ayé àwọn ọmọ mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó fohùn rere lé ọ lọ́wọ́, ọba tó ṣàánú fún ayé rẹ ni. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo yìn ọ́, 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 mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yóò ṣe o, Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Máa fi fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe pé kò múre. Gbogbo wa gbogbo bí bóyá ń bá fún lówó sẹ́. Máa fi fún Jésù tó gbà mí là. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó jẹ́ kó rá àánú lágbà, ọba tó ṣàánú tílétílé ló fi ṣàánú rẹ, tílétílé ló fi ṣàánú ọmọ rẹ sẹ́. Bẹ́ẹ̀ kó fẹ̀mí ìmoore hàn ní àṣálẹ́ yìí níwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ kó fẹ̀mí ìmoore hàn níwájú Olúwa ní àṣálẹ́ yìí pé Jésù mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù mà ṣe lórí ayé mi, Jésù mà ṣe lórí ayé àwọn ọmọ mi. Gbogbo bí mo ń bá fún lówó sá. Máa fi fún Jésù tó gbà mí là. Gbogbo òbí bóyá ń bá fún lówó. Máa fi fún Jésù tó gbà mí là.
Jésù tó gbà mí là. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó gbọ́ rẹ́ kó fìyìn fún Ọlọ́run. Jésù ṣe o olóore mi, olóore mi o, olóore mi, olóore mi o, kí ni bá fi san fún ọ o, olóore sẹ́. Pisa wa o, olóore mi o, ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, olóore mi, olóore mi o, èmi Jésù, olóore mi o. Fún wa o, olóore mi sẹ́, nígbà fisa fún wa o, olóore mi o, bóyá Jésù o lóore, bóyá yá, o lóore. Nítorí mi, olóore, óyá óyá. Ó jìyà nítorí rẹ̀, olóore, bàbá mímọ́ o. Jésù olóore, bàbá olóore, óyá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olóore. Tó ṣàánú fún ọ, dúpẹ́ lọ́wọ́ Jésù ṣe o, dúpẹ́ lọ́wọ́ ọ̀hún, dúpẹ́ mú iyọ̀ Ọlọ́run mi ṣẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fẹ́ kó fọpẹ́ fún Jésù yìí, dúpẹ́ ènìyàn bá máa yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá sá, ọpẹ́ yìí àtọ́lá ni mo mú wá bàbá. Ènìyàn bá máa yìn Olúwa
Jésù ò ṣe sá. Mo mú wá bàbá. Ọmọ mi, àtọ́lá mi, mo mú wá bàbá. Dúpẹ́ lọ́wọ́ ọba tó fún ọ lóhùn tó fún ọ lọ́rọ̀ sọ. Lift your voice, the Lord God Almighty that give you a say. Ọba tó jẹ́ kó lẹ́nu ọ̀rọ̀ gbà mí ọ̀tá fẹ́ kéèyàn dákẹ́ irú ẹ ló ń sọ̀rọ̀ ń bì. Ọba tó jẹ́ kó rí sọ. Ọba tó jẹ́ kéèyàn bẹ́ẹ̀ ni. Ọba tó jẹ́ kó lọ́rọ̀ sọ. Ọba tó fún ọ lọ́rọ̀ sọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún mi sọ láyé. Ọba tẹ́ pé ohùn rẹ ò sọnù láàrin ẹbí. Ọba tí ò jẹ́ kí ohùn rẹ sọnù láàrin àwọn ìyá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọba tí ò jẹ́ kí ipò rẹ sọnù. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣù. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣù. Ẹ bá mi gbé Jésù ga, ọba ńlá, ọba tó ga. Gbé Jésù ga, Èdùmàrè, ọba tó ga. Ọba ńlá, ọba tó ga. Ọba tó ga. Ẹ bá mi gbé Jésù ga, ọba ńlá, ọba tó ga. Èdùmàrè, ọba tó ga. Ó ṣé o, ọba ńlá, ọba tó ga. Èdùmàrè, ọba tó ga. Ẹ bá mi gbé Jésù ga, ọba ńlá, ọba tó ga. Gbé Jésù ga, Èdùmàrè, ọba tó ga. Ó ṣé o, ọba ńlá, ọba tó ga. Èdùmàrè, ọba tó ga. Ó ṣé o, ọba ńlá, ọba tó ga o. Gbé Jésù ga, Èdùmàrè, ọba tó ga. Ó ṣé bàbá, ọba ńlá, ọba tó ga o. Èdùmàrè, ọba tó ga. Ẹ bá mi gbé Jésù ga, ọba ńlá, ọba tó ga. Èdùmàrè, ọba tó ga. Ó ṣé Olódùmarè ńlá, ọba ńlá, ọba tó ga. Alágbára gíga. Èdùmàrè, ọba tó ga. Ẹ bá mi gbé Jésù ga, ọba ńlá, ọba tó ga. Èdùmàrè, ọba tó ga. Ẹ bá mi gbé Jésù ga, ọba ńlá, ọba tó ga. Èdùmàrè, ọba tó ga. Ó ṣé ojú lórí ayé wa o, ọba ńlá, ọba tó ga. Èdùmàrè, ọba tó ga. Dúpẹ́ Ọlọ́run ọba tó ṣàánú fún. I want you to thank him and give that honor to him. Kó o fẹ́ kó o ronú jinlẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tí ṣàánú fún ayé rẹ̀ gbogbo. Olú oṣù, wọ́n tó ga lórí ayé mi, wọ́n tó ga lórí ayé àwọn ọmọ mi, wọ́n tó ga lórí iṣẹ́ mi gbogbo, wọ́n tó dúdú ìgbàgbọ́ tì mí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè iṣẹ́. Ẹ kò fẹ̀mí ìmúre níwájú Olúwa. Jésù ni o mọ̀ ṣe o. Jésù ni mo mọ̀ àmọ́pẹ́ wá o. Síwájú ìwọ Ọlọ́run. Jésù ni mo mọ̀ yàn o. Mo yàn ọ́ tilétilé. Mo yàn lórí ọmọ mi gbogbo. Ọlọ́run dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ sọ pé Olúwa mo tọ̀ wá. Ẹ jẹ́ ráàánú gbà. Mi nígbà alákòókò. I'm not going to take your time. Olúwa jẹ́ ráàánú gbà. Ẹ kò pe orúkọ Jésù dáadáa. Olúwa jẹ́ kí n ráàánú gbà ní oṣù yìí. This month is a month of your salvation. Oṣù ìtúsílẹ̀ rẹ oṣù kó jẹ́ fún ọ. Oṣù ìtúsílẹ̀ ni oṣù yìí jẹ́. Ó ní ẹ dúró jẹ́ oṣù tó yẹ kó rí ìgbàlà Ọlọ́run lórí gbogbo ọ̀nà rẹ̀ rí. Ọlọ́run jẹ́ ráàánú gbà. Níwájú ìwọ Ọlọ́run jẹ́ ráàánú gbà.
níwájú ìwọ Ọlọ́run ṣàánú fún mi mo fẹ́ kó porúkọ Jésù dáadáa ayé mi fẹ́ àánú ńlá Olúwa ṣàánú fún mi bó ṣe tọ̀ wá jẹ́ ráàánú ńlá jẹ́ ráàánú rẹ gbà ẹ kó porúkọ Jésù Olúwa fàánú wo ọ̀rọ̀ ayé mi wò olùlágbára Olúwa jẹ́ ráàánú ńlá gbà Ọlọ́run béèrè fún àánú ńlá níwájú Olúwa lónìí Olúwa ṣàánú ayé mi ni borúkọ Jésù Olúwa ṣàánú iṣẹ́ mi ni Olúwa ṣàánú fún mi kẹ́bí ìṣeun ìfẹ́ rẹ bàbá Olúwa ṣàánú fún ayé mi kẹ́bí ìṣeun ìfẹ́ rẹ bàbá mọ́lọ́run lánàá kó gbàdúrà kó pe Jésù Olúwa ṣàánú fún ayé mi kẹ́bí ìṣeun ìfẹ́ rẹ bàbá according to your mercy o God Olúwa ṣàánú fún mi kẹ́bí ìṣeun ìfẹ́ rẹ bàbá àánú ni ẹ gbàdúrà oúnjẹ tí ń sáré o bẹ́ẹ̀ ni not either to ní kò ṣe ń tó wù tàbí ẹni tí ń sáré wọ́n kò ṣe pé àánú Ọlọ́run Olúwa ṣàánú fún ayé mi kò ṣe pé o máa dúà gbà ní ìyẹn kọ́ o lè gbàwẹ̀ bí nǹkan mi ìyẹn kọ́ ní gbogbo rẹ̀ béèrè fún àánú Ọlọ́run ni béèrè fún àánú Ọlọ́run ni jẹ́ ráàánú gbà Olúwa lórí ọmọ mi jẹ́ ráàánú gbà lórí ọmọ mi jẹ́ ráàánú gbà lórí ìrìn àjò ayé mi gangan jẹ́ ráàánú lórí ìrìn àjò ayé tèmi gangan Olúwa jẹ́ ọjọ́ ni jẹ́ ráàánú gbà Ọlọ́run lánàá kó pe Jésù lórí ìrìn àjò ayé tiẹ̀ gangan àjò ayé màmá sọ fún Jésù jẹ́ ráàánú gbà orúkọ Jésù Olúwa jẹ́ ráàánú láàrẹ gbà àánú Ọlọ́run wá ayé mi rí àánú Ọlọ́run ṣe tèmi fún mi let the mercy of God locate you ẹ fàánú bẹ̀ mí wò ẹ ṣàánú mi Olúwa ṣàánú mi Olúwa ṣàánú mi orúkọ Jésù jẹ́ kánú mi kó ṣe ọ́ Olúwa wá ṣohun ayọ̀ fún mi bàbá orúkọ Jésù Olúwa ṣàánú fún mi orúkọ Jésù Olúwa ṣàánú fún mi nínú ọdún yìí ṣàánú fún mi Olúwa ṣàánú fún mi kíbi kó jìnnà sílé mi Olúwa ṣàánú fún mi kórì mi má burú Olúwa ṣàánú fún mi kí tèmi má bàa gbé láyé ẹ pọ orúkọ Jésù Olúwa ṣàánú fún mi béèrè fún àánú yẹn ask for the mercy of God béèrè fún àánú ńlá tí ń ṣe tí ń tọ́ ayé ẹni wá wọn lànà kó béèrè fún àánú tí ń torí ẹni ṣe ẹ pọ orúkọ Jésù ṣàánú mi bàbá Olúwa ṣàánú fún mi Olúwa ṣàánú fún mi orúkọ Jésù ó yá orúkọ béèrè fún ọwọ́ àánú ńlá yẹn ọwọ́ àánú ńlá èyí tí ń ṣe tẹni fún ni ní orúkọ Jésù ọwọ́ àánú ńlá the hand of mercy ọwọ́ àánú ńlá èyí tí ń gbé ayé ẹni sókè ọwọ́ àánú ńlá èyí tí ń ran ayé ẹni lọ́wọ́ ẹ pọ orúkọ Jésù bí tẹ wà sẹ́ Olúwa jẹ́ ráàánú ńlá rẹ gbà nínú ọdún yìí ni má jò bọ́ mọ́ mi lọ́wọ́ nínú ọdún yìí lórúkọ Jésù má jẹ́ tèmi gbé nínú ọdún yìí lórúkọ Jésù má jò sọnù ó yá pọ orúkọ Jésù dáadáa nínú ọdún yìí ni kò ṣàtúnṣe ọ̀rọ̀ mi wọn náà lánàá kó gbàdúrà nínú ọdún yìí ni kò ṣàtúnṣe ayé mi bá ń ṣàtúnṣe ayé mi ní gbogbo ayé táyé ti gbogbo iṣẹ́ tọ́wọ́ ti tẹ́ ọ̀tá ti gbọ́sẹ̀ lé nínú ọdún yìí ni kò ṣe tèmi fún mi nínú ọdún yìí ni kò wá tèmi rí fún mi sẹ́ẹ̀ orúkọ Jésù ó yá màmá gbàdúrà orúkọ Jésù nínú ọdún yìí ni kò yanjú ọ̀rọ̀ mi nínú oṣù yìí ni kò mú tèmi lé mi lọ́wọ́ ẹ fàánú wo ọ̀rọ̀ ayé mi wò ẹ̀yin ní orúkọ Jésù pàkátó bá rosata orúkọ Jésù ẹ fi àánú yanjú ọ̀rọ̀ ayé mi ẹ fi àánú ṣe tèmi fún mi ní ọdún yìí let the mercy of your God to locate my life somebody pray for the mercy of him that the mercy of Jehovah God to find your life àánú Ọlọ́run wá iṣẹ́ mi rí orúkọ Jésù iṣẹ́ mi kó látúnṣe ọ̀nà mi kó gba àánú ó yá orúkọ Jésù ó yá gbàdúrà sẹ́ Olúwa fi àánú bẹ̀ ọ̀rọ̀ ayé mi wò ọba Ọlọ́run sọ fún Jésù lọ́wọ́lọ́ gbàdúrà kọ́lọ́run kó ṣe àánú fún ọ gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa fàgbára rẹ ṣe tèmi o bàbá fàgbára rẹ ṣe tèmi fàgbára rẹ ṣe tèmi o fàgbára rẹ ṣe tèmi kó dára fún mi láyé
ó dára fún mi lọ́run ilé tó jù nìyẹn o kò rí mi kó yẹ fún ìgbàlà fàgbára rẹ̀ ṣe tèmi. Fàgbára rẹ̀ ṣe tèmi o fàgbára rẹ̀ ṣe tèmi. Fàgbára rẹ̀ ṣe tèmi o bàbá mi. Agbára rẹ̀ ṣe tèmi ó ní kí n má lọ lé aláwo ó dára fún mi láyé ó dára fún mi lọ́run ó rí mi kó yẹ fún ìgbàlà agbára rẹ̀ ṣe tèmi ó yá gbàdúrà. Agbára rẹ̀ ṣe tèmi o bàbá mi. Agbára rẹ̀ ṣe tèmi. Agbára rẹ̀ ṣe tèmi o. Agbára rẹ̀ ṣe tèmi. Ó dára fún mi láyé, ó dára fún mi lọ́run. Orí mi kò yẹ fún ìgbàlà ká. Agbára rẹ̀ ṣe tèmi. Orí mi kò yẹ fún ìgbàlà ṣẹ. Agbára rẹ̀ ṣe tèmi. Ó yá sọ bẹ́ẹ̀. Agbára rẹ̀ ṣe tèmi. Agbára rẹ̀ ṣe tèmi nínú ọdún yìí. Agbára nínú oṣù yìí. Kó bẹ wá tiẹ̀ rí o. Agbára rẹ̀ ṣe tèmi. Ọwọ́ rẹ̀ kó bàrí láyé. Agbára rẹ̀ ojú òwúrọ̀ tì ọ́. Agbára rẹ̀ ó yá lórúkọ Jésù. Agbára rẹ̀ ṣe tèmi. Orí mi kó yẹ fún ìgbàlà ṣẹ́. Agbára rẹ̀ ṣe tèmi. Ó dà kó orí orin mú láyé tó wáyé. Agbára rẹ̀ ẹ̀kú òwúrọ̀ jẹ́ tiẹ̀. Agbára òṣì kó yẹ kó jìnnà sí ayé rẹ ni. Agbára ayé òkúdọ̀ rẹ̀ yìí. Bàbá mi ò agbára rẹ̀ ṣe tèmi. Orí mi kó yẹ fún ìgbàlà. Agbára rẹ̀ ṣe tèmi. Ayé mi kó yẹ fún ìgbàlà ṣe o. Ayé ọmọ mi kó yẹ fún ìgbàlà. Tí ẹ ò gbúdọ̀ gbé. Agbára rẹ̀ ṣe tí ẹ ò gbúdọ̀ sọnù. Bàbá mi ò fa agbára rẹ̀ ṣe tèmi. Orúkọ Ọlọ́run gba ẹ̀tọ́ mi fún mi. Ohun táyé fi ń jẹ mí níyà yìí, Olúwa gbà fún mi. That your right, that very thing that God has prepared for you. Láti bẹ̀rẹ̀ ayé wá táyé fi ń jẹ ọ́ yà. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Ó dá kó bọ́ lọ́wọ́ oko ẹrú o. Ó dá kí ayé rẹ kó bọ́ lọ́wọ́ oko ẹrú. Ó dá kí èèyàn lè gbé ohun ńlá ṣe. That you should look at your life, you're able to achieve great things. And you'll be a channel of blessing to others. Ohun tó lọ́n fẹ́ kó jẹ́ nìyẹn. Kí wọ́n dìde, kó wá bẹ̀ sí fa àwọn èèyàn dìde. Kò é pé gangan èèyàn gan wọ́n fẹ́ fà sọ́wọ́ sókè. Ẹ po orúkọ Jésù. Olúwa fi agbára tiẹ̀ yanjú tèmi lónìí. Ní orúkọ Jésù. Olúwa fi agbára rẹ, your power yanjú ọ̀rọ̀ ayé mi. Iṣẹ́ mi fi agbára rẹ yanjú ẹ̀ fún mi. Agbára ń bẹ lọ́wọ́ ìwọ lọ. Agbára ń bẹ lọ́wọ́ ìwọ Jésù yìí. Gbogbo agbára Jésù lọ́wọ́ rẹ̀ ló wà o. Bàbá lọ́wọ́ rẹ̀ ló wà sẹ́ o. Gbogbo agbára Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Jésù lọ́wọ́ rẹ̀ ló wà o. Bàbá lọ́wọ́ rẹ̀ ló wà sẹ́ o. Sọ bẹ́ẹ̀. Gbogbo agbára láyé. Gbogbo agbára Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Mi gbọ́. Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Bàbá lọ́wọ́ rẹ̀ ló wà sẹ́ o. Gbogbo agbára láyé. Gbogbo agbára Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Kò sí lọ́wọ́ oṣó o. Kò sí lọ́wọ́ àjẹ́ o. Bàbá o. Gbogbo agbára láyé. Gbogbo agbára Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Even though when you look at that, the àjẹ́ oṣó, even though it's not part of it, I want the lowest one here.
the principalities àwọn ojújú àwọn ẹ̀ka ara kìíní ojúra lọ ṣùgbọ́n gbogbo ẹ̀ abẹ́ Jésù ló wà. Ó ní gbogbo agbára láyé láti fi fún mi gbà Jésù ó bọ́ ògo ẹ̀ sílẹ̀ ó wá bí èèyàn ó strip ara ẹ̀ out of that glory ó gbé ògo sílẹ̀ wá bí èèyàn gbà tó parí iṣẹ́ ìgbàlà tán ó ní gbogbo agbára òun ti padà sínú ògo òun padà gbogbo agbára láyé láti fi fún mi mo ti gbà á ohun tí mo gbé lẹ́jọ́ ẹ̀ mo ti gbà padà pé ní orúkọ òun ní orúkọ Jésù ó ní kí gbogbo ekun kó wólẹ̀ in the name of Jesus Christ the Son of the living God Jesus Messiah pé kí gbogbo orúkọ kó wólẹ̀ our Saviour Jesus our Saviour kí gbogbo orúkọ Olúwa gbogbo orúkọ kó wólẹ̀ ẹ pọ orúkọ Jésù gbogbo ipá tó bá mi dúrí ayé mi ẹ pọ gbogbo agbára tí ò fẹ́ kó ṣẹlẹ̀ kí ni tó ń wá yẹn látijọ́ yẹn ọkàn abalẹ̀ ẹlòmíì ọkàn ń lo òkèrè kákáká ni òkè lọ́kàn wà Olúwa báwo wà ní Olúwa báwo ní báyìí ó jọ ọ̀rọ̀ tìjú ohun tó fẹ́ dì tìjú yẹ ohun tó fẹ́ dẹ̀ ganú ayé yẹ kó dògo Olúwa fọ agbára yanjú ara mi Olúwa bá gbá ṣe tèmi fún mi Ọlọ́run gbogbo ohun tó fẹ́ táyé fẹ́ sọ di tìjú mọ́ mi lọ́wọ́ o gbogbo ohun táyé fẹ́ sọ di ẹ̀gàn mọ́nú ayé mi o Olúwa fọ agbára yanjú ẹ̀ that very thing that the enemy want to turn to shame ohun tí ayé fẹ́ sọ di ìtìjú mọ́ mi lọ́wọ́ ohun tí ayé fẹ́ sọ di ẹ̀gàn nínú ayé mi o Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára bá ń fi agbára ńlá rẹ̀ yanjú ẹ̀ lónìí ní ohun tó fẹ́ dẹ̀gàn tó fẹ́ di ìtìjú máa yé mi lọ́wọ́ Olúwa yanjú ẹ̀ olójú kì yóò tì mí ó láwọn tó gbẹ́kẹ̀lé Olúwa olójú kì yóò tì wọ́n Ọlọ́run lanu kó gbàdúrà orúkọ Jésù fi agbára yanjú ọ̀rọ̀ mi fi agbára ṣe tèmi fún mi ní orúkọ Jésù ó yẹ kó dá fún mi ní ayé o ó yẹ kó dá fún mi lọ́run kí orí mi kó wáyé fún ìgbàlà mi ìgbúdọ̀ ṣègbé ní orúkọ Jésù mi ìgbúdọ̀ sọ́run àpáàdì ó yá gbàdúrà mìkẹ́lì àbùká pàlìàtà lè síndò bùkù pèrìkàtà mi ìgbúdọ̀ lọ́sọ́run àpáàdì ó Olódùmarè orúkọ Jésù ó dá kí orí mi kó yẹ fún ìgbàlà yìí ó yẹ ká yọ ọmọ mi kó yẹ fún mọ́lá ńlá ni kó gbàdúrà Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi pé Jésù sẹ́ kó Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi ó yá sọ ayé mi di dára ní orúkọ Jésù mẹsídà bàkàtó bẹrùsọ tótólì kẹlẹbọ ó yá gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa oyin ní orúkọ Jésù oyin ní orúkọ Jésù oyin ní ó wọnú iṣẹ́ mi kò tún sọ̀rọ̀ ẹkún mọ́. Ó wọnú ayé mi kò sí sọ̀rọ̀ ìbànújẹ́ o oyin ní orúkọ Jésù oyin ní ó wọnú ayé mi kò tún sọ̀rọ̀ ẹkún mọ́ wọnú ayé mi kò tún sọ̀rọ̀ ìbànújẹ́ o oyin ní orúkọ Jésù oyin ní orúkọ Jésù oyin ní orúkọ Jésù oyin ní o bàbá o ó wọnú ayé mi kò tún sọ̀rọ̀ ẹkún wá.
Olúwa mú ọwọ́ ìyà kúrò nínú ayé mi. Ọwọ́ táyé fi nu ayé mi lára. Ọwọ́ táyé fi nu iṣẹ́ mi lára. Ọwọ́ ìyà, Olúwa mú. Ẹnìkan mú fẹ́ kó àdúrà ẹnìyẹn tó bá lè gbà dáadáa. Wà á rí ìtúsílẹ̀ ní ìrọ̀lẹ́ yìí. Bẹ́ẹ̀ àṣálẹ́ ìlú dẹ̀ wà ní. Orúkọ Jésù. Olúwa mú ọwọ́ ìyà yìí táyé fi nu ayé mi lára. Olúwa mú kúrò. That it take the hand of suffering, the hand of pain out of my life. Ẹ̀yin ogun ọ̀run ẹ mú ọwọ́ ìyà kúrò lórí iṣẹ́ mi. Mo ní tó bá kọ ìyà mọ́ra yé ẹ. Kò bá di ẹ pé ọ̀gá ni lónìí. Tẹ́pẹ́ ọwọ́ ìyà bá wà nù ayé ẹ yóò mú lójú pálí o. Àìmọ̀ ọ̀gá tó padà tó ń roko. Ẹ pọ orúkọ Jésù. Ándàlì àbókò pẹ́rù sátà. Yèdèélì àkíṣètèlì kètèlèbò. Orúkọ Jésù. Olúwa mú ọwọ́ ìyà kúrò nù ayé mi. Olúwa mú ọwọ́ ìyà. Amẹ́ríkà ò lè mú kúrò. Amẹ́ríkà kọ́ ló mú kúrò. Pófin Nàìjíríà lẹ́ẹ̀kọ́ ló mú kúrò. Ọlọ́run ni máa mú ọwọ́ ìyà kúrò mẹ́. Ẹ gbàdúrà. Olúwa mú ọwọ́ ìyà kúrò nù ràn mí. Nílé ọkọ tí mo wọ̀ lọ́lọ́dùmarè. Mú ọwọ́ ìyà kúrò mẹ́. Ní orúkọ Jésù. Nílé aya tí mo wọ̀ lọ. Bàbá, jẹ́ kí ọwọ́ ìyà kúrò nù ayé mi. Láàárín àwọn ọ̀rẹ́ mi gbogbo. Olúwa mú ọwọ́ ìyà kúrò nù ayé mi. Ọlọ́run lanu kó gbàdúrà. Ọwọ́ ìyà kúrò lórí iṣẹ́ mi o. Ọwọ́ ìyà kúrò nù ilé mi o. Ọwọ́ ìyà kúrò nù ayé àwọn ọmọ mi o. Ọwọ́ ìyà kúrò nù ìrìn àjò mi o. Ọwọ́ ìyà tí ń bẹnu ayé rẹ lónìí. Ọwọ́ náà kó parẹ́. Ọwọ́ náà kó parẹ́. Ọwọ́ tí ayé fi sàmì sí ọ lára. Ní orúkọ Jésù. Ọwọ́ tí ayé fi sàmì sí ẹ lára. Ní orúkọ Jésù. Every hand of suffering, every hand of pain. Ní orúkọ Jésù. Disappear. Ọwọ́ tí ayé gbélé ọ lórí. Ọwọ́ tí ayé gbélé ọ lórí. Ọwọ́ tí ayé gbélé ọ lórí. Ọwọ́ tí ayé gbélé ọ lára. Ní orúkọ Jésù. Ọwọ́ kọ́wọ́. Ọwọ́ ogun. Ọwọ́ àṣetì. Ọwọ́ àmúbọ̀. Ní orúkọ Jésù. Ọwọ́ ẹkún. Ó yá jáde. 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 Ọwọ́ náà kó parẹ́. Ọwọ́ náà kó parẹ́. Ọwọ́ náà kó parẹ́. Ó yá gbàdúrà. Ọwọ́ náà kó parẹ́. Ní orúkọ Jésù. Ọwọ́ ìyà tí ń bẹnu ayé ẹni. Di paru sataya. Boko peru setekete. Gbàdúrà ṣẹ. Olúwa mú ọwọ́ ìyà kó. Take that hand of pain, hand of suffering in the name of Jesus. Orúkọ Jésù dára. Ọwọ́ ìyà kó nù ayé mi. Ọwọ́ ẹ̀gà kan nù ayé mi. Ọmọlànà kó gbàdúrà. Pé Jésù dáadáa. Ọwọ́ ìyà yẹn o. Ó dẹ̀ kó kú o. Ọwọ́ ẹ̀gà yẹn. Ó dẹ̀ kó kú. Ọwọ́ gbèsè. Ó dẹ̀ kó kú. Ọwọ́ ogun. Ó yá kú. Dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ẹ̀yin tí a lórí YouTube yẹn ṣe ń gbọ́ mi. Ṣe ń gbọ́ mi dáadáa ṣá. Because on my side, I'm seeing the feedback, is hallelujah. Tẹ́ bá gbọ́ mi, ẹ fún mi ní sign pé gbọ́ mi. Ẹ fún mi ní sign pé you are hearing me. Ẹ̀yin tí a lórí YouTube. If you just say you can hear me, because you can hear me, or everything's okay on your side. What about Facebook? What about that? You can hear me too. What about on Showers of Blessing? Okay. Because ilé ìwé lọ́dọ̀ mi ṣáájú mi. Ẹ porúkọ Jésù. Olúwa mú ọwọ́ ìyà kúrò nínú ayé mi. Mo ní táyé bá gbélé ẹni lára. Ìlú òyìnbó kọ́ ló mú kúrò. Ò ní báwọn lórúkọ ìyá mẹ́. Ò ní mọ́kọ́ ìyà. Ẹlòmíì gbangbangba ní ọkọ rẹ̀ gbọ̀nàgbọ̀nà náà gbélé lọ́wọ́. Ayé rẹ̀ ń tanra rẹ̀ ní máa wọ̀rí oṣù pọ̀pọ̀ àròkọ rẹ̀. Ẹ porúkọ Jésù. Ẹni tó pọ̀ ní pàtẹ agbára. Àní mú ọwọ́ ìyà kúrò nínú ayé mi. Ọwọ́ ìyà yìí Olúwa mú kúrò. Ọlọ́run mú kúrò ní Jósẹ́fù. Tó ọwọ́ ìyà táyé gbé àwọn ẹgbẹ́ rẹ̀ gbé ọwọ́ ìyà ní lórí. Ó wọ bí tẹ́ kó tún gbáládùn. Ìyà tó Sódómà. Wọ́n tún sọ sínú ẹ̀wọ̀n. Tí ò bá ń ṣe pé ọwọ́ Ọlọ́run wà lára rẹ̀. Ọwọ́ Ọlọ́run wà lára rẹ̀ fún rere. Ó wá ń bá àánú pàdé. Ibi tí wọ́n tà sí. Ó bá àánú pàdé. Àwọn ẹgbẹ́ gbọ́wọ́ ìyàlé. Ẹ̀rọ pé àwọn tó kọ́kọ́ ra yẹn wọ́n mọ̀ bá ṣe wọ́n kọ́kọ́ kó ní ìfọ́nu. Ìwọ ọmọ gbáǹtì wọ́n fún ní ìfọ́rùn létí. Ẹni tí wọ́n nà rí. Ẹni tó sokùn mọ́ lọ́wọ́ tó ń wọ́ lọ ìwọ́ kẹ. Ẹ mọ̀ pé tán ta Jósẹ́fù náà ta Jésù.
Joseph is a type of Christ. Àwọn èèyàn Jésù náà ló ta Jésù. Àwọn èèyàn the same money wọ́n ta owó náà ló fi ta. So Joseph is a type of Christ. Hallelujah. Typology. Yes, they are the same. Hallelujah. They are the same thing. And God at the end exhort both of them to reign. Hallelujah. Ẹ porúkọ Jésù. Àwáyà kò nu ayé mi o. Ẹ porúkọ Jésù. Mọ́dí àkàsà dálé àbàkúṣe tẹlẹbùkàbà. Bèrèdèlì àdédìbùkù pèrò sáìdà. Àwáyà kò nu ìran mi o. Liberia do ko shando bẹ́ẹ̀ kò ṣe tẹlẹbùkàbà. Ẹ porúkọ Jésù. Ọwọ́ yà kò nu ayé mi. Ọwọ́ yà kò nu ayé àwọn ọmọ mi. Ọwọ́ tó fẹ́ di ọwọ́ yà tó fẹ́ di Málíkì. Tó fìyà jẹ mí. Ọwọ́ yà tí ń dá mi dúró. Olúwa mú ọwọ́ yà ìkúrò. Mú ọwọ́ yà ìkúrò. Mú ọwọ́ yà kó pé kí nǹkan fẹ́ jọ tó bá ń dàrú mọ́ ẹ lọ́wọ́. Tí nǹkan fẹ́ ṣe rere tó máa ń yí mọ́ ẹ lọ́wọ́. Gbogbo ọwọ́ yà tó fẹ́ dójú tì mí. Ọwọ́ yà tó fẹ́ gbógun jà mí. Ní orúkọ Jésù. Ọwọ́ tí ayé gbélé mi lórí. Ọwọ́ yẹ táyé fi sí mi lára. Ó yá lànà kó gbàdúrà. Ẹni máa ń Ísírẹ́lì. Mú ọwọ́ yà ìkúrò. Mú kúrò. Gbàdúrà. Mú kúrò. Óyá. Gbàdúrà. Lórúkọ Jésù. Óyá gbàdúrà. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa gbórí mi sókè. Má jórí mi gbà bọ̀dé. Gbórí mi sókè. Má jórí mi gbà bọ̀dé. Jẹ́ kórí mi gbáre o. Jẹ́ káyé mi sọ̀re. Gbórí mi sókè. Má jórí mi gbà bọ̀dé. Jẹ́ kórí mi sọ̀re o. Jẹ́ káyé mi gbáre. Gbórí mi sókè. Má jórí mi gbà. Óyá o. Bàbá mẹ́rán gbórí mi sókè. Má jórí mi gbà bọ̀dé. Gbórí mi sókè. Má jórí mi gbà bọ̀dé. Óyá sọ bẹ́ẹ̀. Gbórí mi sókè. Má jórí mi gbà bọ̀dé. Gbórí mi sókè. Má jórí mi gbà bọ̀dé. Gbórí mi sókè. Má jórí mi gbà. Óyá. Gbórí mi sókè. Má jórí mi gbà bọ̀dé. Jẹ́ kórí mi sọ̀re o. Jẹ́ káyé mi gbáre. Óyá bàbá mẹ́wàá. Gbórí mi sókè. Má jórí mi gbà bọ̀dé. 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 Jẹ́ kórí mi sọ̀re o. Jẹ́ káyé mi gbáre. Gbórí mi sókè. Má jórí mi gbà bọ̀dé. Ọmọ Ọlọ́run gbàdúrà. Gbórí mi sókè. Má jórí mi gbà bọ̀dé. Nínú ọdún yìí. Gbórí mi sókè. Má jórí mi gbà bọ̀dé. Jẹ́ kórí mi sọ̀re o. Jẹ́ káyé mi gbáre. Gbórí mi sókè. Má jórí mi gbà bọ̀dé. Óyá. Gbórí mi sókè. Má jórí mi gbà bọ̀dé. Gbórí mi sókè. Má jórí mi gbà bọ̀dé. Jẹ́ kórí mi sọ̀re o. Jẹ́ káyé mi gbáre. Gbórí mi sókè. Má jórí mi gbà bọ̀dé. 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 Jẹ́ kórí mi sọ̀re o. Jẹ́ káyé mi gbáre. Gbórí mi sókè. Má jórí mi gbà bọ̀dé. Nínú ọdún yìí. Ọlọ́run kó gbórí rẹ sókè. Ọlọ́run kó gbé ayé rẹ sókè sẹ́.
gbàdúrà fún ọ ni. Gbogbo ìpinnu yìí lórí rẹ kó bàjẹ́. Gbogbo ọmọ yìí kó dasán lórí ayé rẹ tọmọtọmọ ni o. Kó bàjẹ́ lórí ayé rẹ gbogbo ìmọ̀kù. Kò ní jọ, kò ní wá sí ìmúṣẹ. Orí mi sókè, ọjọ́rí mi gbà bọ́dé. Orí mi sókè, ọjọ́rí mi gbà bọ́dé. Jẹ́ kó rí mi sọ̀rọ̀ o, jẹ́ káyé mi gbáré. Orí mi sókè, ọjọ́rí mi gbà. Óyá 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 o. Orí mi sókè, ọjọ́rí mi gbà bọ́dé. Orí mi sókè, ọjọ́rí mi gbà bọ́dé. Orí mi sókè, adé orí mi gbà bọ̀. Bàbá, orí mi sókè, adé orí mi gbà bọ̀. Jẹ́ kó rí mi sọ̀rọ̀ o, jẹ́ káyé mi gbáré. Orí mi sókè, adé orí mi gbà bọ̀ ni. Orí mi sókè, adé orí mi gbà. Orí mi sókè, adé orí mi gbà bọ̀ ni. Bọ́lá. Orí mi sókè, àjòrí mi gbà bọ́dé. Orí mi sókè, àjòrí mi gbà bọ́dé. Jẹ́ kó rí mi sọ̀rọ̀ o, jẹ́ káyé mi gbáré. Orí mi sókè, àjòrí mi gbà, ó yá gbàdúrà. Orí mi sókè, àjòrí mi gbà bọ́dé. Orí mi sókè, àjòrí mi gbà bọ́dé. Orí mi sókè, àjòrí mi gbà bọ́dé. Jẹ́ kó rí mi sọ̀rọ̀ o, jẹ́ káyé mi gbáré. Orí mi sókè, àjòrí mi gbà bọ́dé. Ta ló jẹ́ Bùkọ́lá? Wọ́n tó ń jẹ́ bẹ́ẹ̀. Mo gbọ́wọ́ lórí ẹ̀ mo ṣe ń sọ̀rọ̀ báyìí. Ìjẹ́ nìkan tó ń jẹ́ orúkọ yẹn. Mo mọ̀ sọ jáde, mo tiẹ̀ mọ̀ sọ lè jáde fún ọ ni. Ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Gbọ́wọ́ lórí ẹ̀. Mo lè dóde ọ̀ kíní kò pè mí. Hallelujah. Lórúkọ Jésù, ọwọ́ agbára kó kàn ọ́ mi tó wà yẹn. Ọwọ́ ìṣẹ́gun kó kàn ọ́. Ní gbogbo ọ̀nà kó ní ìṣẹ́gun yìí. Táyé gbogbo iná òkùnkùn nínú ayé ẹ tí ọ̀tá ń dá. Olódùmarè kó yí dànù fún ọ, ṣàmì dáadáa. Iná yìí lórúkọ Jésù kọ́lọ́run kó pa iná yìí. Bọ́ tó bá jẹ́ bẹ́ẹ̀, bọ́ tó bá ń jẹ́ orúkọ yẹn, iná ọ̀tá yìí, mo ní kí Ọlọ́run kó pa á. Mo ní iná ọ̀tá yìí, mo ní kí Ọlọ́run kó pa á. Iná ẹni bíi kọ́lọ́run kó pa dànù. Olúwa pa náà ọ̀tá yìí. Olúwa pa náà ọ̀tá yìí. Olúwa pa náà ọ̀tá yìí láre. Mo tún gbọ́ láńre. Iná ọ̀tá yìí Olúwa pa. Olúwa pa náà ọ̀tá yìí. Ẹni máa ń sọ ẹ̀ pa á. Makali pa ó sa ẹ̀ katalia. Mishuda kunde boko pero stakatalia. Boria kunde le boko pero stakatalia. Wali kaure pora stakatalia katalia. Mashinde le boko pero stakatalia. Gbogbo iná ọ̀tá Olúwa pa. Gbogbo iná ẹbí Olúwa pa. Gbogbo iná òkùnkùn Olúwa pa. Ní orúkọ Jésù pa. Ní orúkọ Jésù Olúwa pa náà òkùnkùn ní ayé àwọn èèyàn yìí. Iná ẹni bí Olúwa pa. Kọ́lọ́run kó gbórí rẹ sókè. Búà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wá ẹ pọ orúkọ Jésù. Olúwa fún mi ní ìṣẹ́gun gbogbo ọ̀nà. Kí ẹ ní ìṣẹ́gun ìwọ Ọlọ́run. Màá ṣòro ọ̀fẹ́ ní ìṣirò mi nígbà lákòókò. Wọ́n tó bá fẹ́ ṣí àkíní ẹ̀ ò lè ṣe pápá ṣí ẹ̀ pápá. Màá ṣòro ọ̀fẹ́ ní ìsìn. Hallelujah. Èní Monday. Èní Monday. Báwo la ṣe máa ń kọrin yẹn náà? Òní Monday àbí báwo ni? Monday ni ọ̀la ní Tuesday. Òní Monday àbí ok gbàgbé. Ẹ porúkọ Jésù. Orí mi ò gbúdọ̀ gbà bọ̀dì. Orí mi ò gbúdọ̀ burú. Olúwa fún rere fún mi. Inú ọdún yẹn jẹ́ ń ṣe rere. Ẹ jẹ́ ń kọjá. Ẹnìkan gbàdúrà.
ohun táyé gbé dínà, ohun tí ayé gbé tí ọ̀nà ayé mi, Olúwa gbé kúrò. Ẹnìkan gbàdúrà. Ohun tí ayé gbé dínà, ọ̀nà tó gbé dínà ayé mi, Olúwa gbé kúrò. Orúkọ Jésù. Ohun tí ayé gbé dínà ọ̀nà tó gbé dí ọ̀nà ayé àwọn ọmọ mi, Olúwa gbé kúrò. Orúkọ Jésù bí tó wà sẹ́. Ohun tí ayé gbé dínà ayé àwọn ọmọ mi gbogbo, ọba tó pọ̀ nípa àti agbára, ẹ̀yin ogun ọ̀run ẹ bá ń gbé kúrò. Oya bọ̀lùwà pé orúkọ Jésù dáadáa, orúkọ Jésù, orúkọ Jésù. Ohun tí ayé gbé dínà ayé mi, ohun tí ayé gbé dínà ayé àwọn ọmọ mi, ohun tí ayé gbé dínà iṣẹ́ mi, ẹ̀yin ogun ọ̀run ẹ gbé kúrò. Oya gbàdúrà, gbé kúrò, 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 gbé kúrò. Oya gbé kúrò. Ohun tí ayé gbé dínà èyí tó òjò rárá àánú yẹn, ohun tí ayé gbé dínà ayé àwọn ọmọ mi gbogbo, lánàá kó pe Jésù dáadáa. Ohun tí ayé gbé dínà iṣẹ́ mi, èyí tí òjò ga, ohun tí ayé gbé dínà ìrìn àjò mi, èyí tí òjò ń bá láàánú pàdé, ohun tí ayé gbé dínà ayé mi o, èyí tí òjò ń rólóore, ohun tí ayé gbé dínà ayé mi, èyí tí òjò kan rántí orúkọ mi. Bàbá, ní orúkọ Jésù, Olúwa gbé kúrò. Ohun tí ayé gbé dínà ẹ, óyá dúà lórúkọ Jésù. Olúwa, ọwọ́ ọ̀tá burú gan o. Ọwọ́ ọ̀tá burú, mo ti rí ọwọ́ ọ̀tá rí. Mo ti rí inú ẹlòmíì wá ọwọ́ ọ̀tá wà nù ayé eléyìí. Wá tí obvious ni wọ́n pè yẹn. Kò yẹ pé it's not kò gbàgàdàgbà sáńbọ̀ọ̀dù ni. Wà á mọ̀ pé ilé ọwọ́ ọ̀tá rí. Ogun mi wà tó farasin. Ogun mi farahàn ní jẹ́ bẹ́ẹ̀. Ogun mi farasin, ogun mi farahàn rèé. Gbàgàdàgbàgàdà ni pé wọ́n ní pé kò tẹ̀ nídìí wòlíì. Kò nídìí wòlíì. Ogun tó sì farasin ìyẹn sì kéré. Ogun tó farahàn gan ayé gan ti mọ nǹkan tó ń ṣe olúwẹ̀ pé ilé níbo ni gbẹjúlẹ̀ ní jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ti ẹ̀gbọ́n ayé gan ti bá a mọ̀ sí, wọ́n ti mọ̀ pé má fàdúrà ràn lọ́wọ́ ni. Ẹ pa orúkọ Jésù, ó yá parara ní orúkọ Jésù. Ohun tí ayé gbé dínà ayé mi, ohun tí ayé gbé dínà ayé, ohun tí ayé gbé dínà mi, every stumbling block in my way, Olúwa rìn kọjá lónìí. Olúwa fi agbára àṣẹ rẹ̀ rìn kọjá. Ohun tí ayé gbé dínà ìrìn àjò mi o, gbogbo ohun tí ayé gbé dínà mi lórílẹ̀‐èdè yìí, èyí tí ò jẹ́ ńlá láàánú, èyí tí ò jẹ́ kí iṣẹ́ mi dìde, èyí tí ò jẹ́ kí n rólóore, ó yá pe orúkọ Jésù. Má rò pé Ọlọ́run fìyà jẹ ọ́. Ọlọ́run kí ló kọ́ Ọlọ́run kó láti fìyà jẹ? Kí ni Ọlọ́run fẹ́ gbà nù pé kó kíyà jẹ? Kí ni Ọlọ́run fẹ́ mú? Ọlọ́run tó ju bẹ́ẹ̀ lọ. Kí ló Ọlọ́run fẹ́ gbà pé kí n kó máa jìyà, pé kó má láyọ̀? Kí ló Ọlọ́run tó tún ní gbogbo àgbáyé, ìwọ ìlàdẹ̀ máa wò pé kíyà máa jẹ́ ní àmà dùn. Òun kọ́ Sátánì ló ń fìyà jẹ ọ́. Gbogbo ohun tí ayé gbé dínà mi o, mi rí àwùsà tẹ́lẹ̀ gàba. Ohun tí ayé gbé dínà ayé àwọn èèyàn yìí, ẹ̀yin ogun ọ̀run níbo lẹ wà? Ó yẹ gbé kúrò. Ìyẹn gbórúkọ Jésù dára, ó yẹ gbé kúrò. Ohun tí ayé gbé dínà mi, gbé kúrò, gbé kúrò, gbé kúrò, gbé kúrò, gbé kúrò. Dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. 4 minutes mo ní 4 minutes and I share the grace. Ọ̀la a máa pàdé lọ́la. Agbẹ́ Ọlọ́run mẹ́kún mọ́ Ọlọ́run àṣeyànú ayé ẹ̀. Olúwa sínú àdúrà ẹ̀ lásán. Ohun tọ́lọ́run nínú ìpinnu láti ṣe fún àwọn èèyàn á bẹ̀ lórí rẹ̀. Ọlọ́run tó fẹ́ tú àwọn èèyàn lẹ̀, Ọlọ́run tó kún fẹ́ tú àwọn èèyàn lẹ̀, á tú ẹ lẹ̀. Ọlọ́run yóò tú ẹ sílẹ̀. Ọlọ́run yóò tú ẹ sílẹ̀. Olópin tó fẹ́ túyàn yóò tú ẹ lẹ̀. Yóò tú ẹ nínú èdè tí ń jẹ ayé rẹ̀. Olúwa yóò tú ọ sílẹ̀. Bí rúṣà tálíàdà, bò rúta téketékété, lípẹ̀rú sẹ́tẹ̀lẹ́bọ̀. Ẹ porúkọ Jésù ní ìgbà kan sí. Ohun tí ayé gbé dínà ìṣeré mi, èyí tí ò fẹ́ kí n rí ọ̀nà lọ. Every stumbling block in my way. Ohun tí ayé gbé dínà iṣẹ́ mi, èyí tí ò jẹ́ kí iṣẹ́ mi fọhùn. Níbo lo wà sẹ́? Ohun tí ayé gbé dínà ayé àwọn ọmọ mi,
èyí tí ò jọra láàánú, ohun tó ń kọ́nà mi, ohun tó ń kánà iṣẹ́ mi, èyí tí ò fi jẹ́ kó fọ́hùn, ó yá ń bolo wà, ó gbúdọ̀ jìyà kú, ó gbúdọ̀ báyà kalẹ̀ ní orúkọ Jésù, ìyàwó gbúdọ̀ dìran, ó yá gbàdúrà kàtàlíà sèdélì ẹ̀bùkún pẹ̀rìà, orúkọ Jésù, ohun tí ayé gbé dínà mi, Olúwa gbé kúrò, ẹ jẹ́ n ráàánú gbà, ẹ jẹ́ kí ọwọ́ àánú kàn mí, ẹ jẹ́ n ráàánú gbà, ẹ jẹ́ kí n ṣe ìrìn àjò mi, ó yá ẹ forí lé mi lọ́wọ́, ẹ gbórí mi òkè, ẹ gbórí mi òkè ní orúkọ Jésù, ẹ gbórí mi òkè, kọ́lọ́run kó gbórí ẹ òkè, kọ́lọ́run kó gbórí ọmọ òkè ní orúkọ Jésù. Dìde kó rọrùn lọ́wọ́ látòní lọ, mo ní kó dìde kó rí olùrànlọ́wọ́. Tí ayé bá fi gbẹ̀túgbẹ̀sù sọ̀rọ̀ fún yàn tó sì rí bẹ́ẹ̀, táyé ní pé kéèyàn dìde kó máa rìn lọ, tó sì rìn lọ. Mentally boko paru sata, liberu soto peru sekete, liberu satakata. Èmi náà sọ̀rọ̀ àṣẹ, ètí bẹnu Jésù, ó yá ṣe rere, kó dára fún ẹ ní orúkọ Jésù, kó dìde lọ gbárí rẹ, lọ ṣe rere, lọ rí ayọ̀ gbà, kínú ẹ dùn ní orúkọ Jésù. Ayọ̀ rẹ ò ní bàjẹ́, ò ní sọnù, ojú ò ní tì ọ́ ní orúkọ Jésù, ò ní wọnú gbèsè ò ní jà ọ́ ní orúkọ Jésù. Ayé ò ní yọ̀ ọ́, ò ní rí tìjú, ìtìjú ló yàrá yí ẹ, ìrìnàjò kó já sọpẹ́ o, ìrìnàjò tó rìn kó já sọpẹ́, ò ní bẹ́gàn kú ní orúkọ Jésù. Aṣọ ẹ̀gàn rẹ fàyà ní orúkọ Jésù, ní orúkọ Olúwa ní anda yabakaba, orí rẹ kó gbáre, orí rẹ kó gbáre, orí rẹ kó sọre, orí rẹ ò ní burú, ò ní rí ìbànújẹ́, ò ní ṣàìsàn, àìsàn ò ní ṣe ọ́ ní orúkọ Jésù. Ayé ò ní rí ọmú, ayé ò ní rí ọ ṣe ní orúkọ Jésù. Wọ́n ní rí ọ níbà, ọ̀run kó rẹ̀ lọ́wọ́, ó yá lọ ṣe rere, lọ gbáre, lọ ṣe rere, ọwọ́ rẹ kó tẹ̀, ó ti gbé ojú sókè síwájú Olúwa bí rapagurukitaria, ó yá rí ìgbàlà, ó ní ẹ dúró jẹ́ kẹsì rí ìgbàlà Ọlọ́run ní orúkọ Jésù. Rí ìgbàlà rẹ̀, rí ìṣẹ́gun rẹ̀, rí ìdáǹdè rẹ̀, rí ọwọ́ rẹ̀, makaparu sata, libero sẹtẹkẹtẹ, bàtíkẹtẹ, rí ìgbàlà Ọlọ́run, rí ìṣẹ́gun Ọlọ́run ní orúkọ Jésù. Ìṣẹ́gun rẹ̀ kó dájú, ò ní dẹni lélẹ̀, ò ní dẹni lélẹ̀. Sátánì kò ní rí ọgbẹ́ ṣe, ọ̀tá ò ní yọ̀, ọ̀tá ò ní ṣe pàtí lórí ẹ̀. Ẹlòmíì wọ́n mu ọtí lórí ayé rẹ̀ ní, àwọn gbé kọ́ọ̀pù share up torí pé wọ́n rí gbé sálẹ̀ lórí tiẹ̀ lórúkọ Jésù. wọn ní rí ṣe, ìmọ̀ wọn dàsán, ìmọ̀ wọn dòfo ní orúkọ Jésù. Anda yabaku sekedia boaria peru seke be wondelia lili ketelewo, ó yá rí rẹ̀ ohun tí bàbá rẹ̀ ò lè ṣe, ibi tí màmá rẹ̀ ò dé, orí ọ̀fẹ́ tí ò dájú fún ìran rẹ̀ ní orúkọ Jésù. Lónìí ọ̀run kó gbélé ọ lọ́wọ́, àmín. Ṣàmìlára pálí power cider ní orúkọ Jésù. Oyin kàtíríà, àrùn tẹ́ni kankan ò tí ì rí gbanú ọ̀ràn rí ní orúkọ Jésù. Lónìí ọ̀run kó gbélé ọ lọ́wọ́, àmín. Ṣàmẹ́ máa ń nàlẹ́ àkó cider. Mo tún gbàdúrà lẹ́ẹ̀kan sí líbàrú sàtà lìdẹ̀lì kẹtẹ̀lìgà. Àánú tí ìran kan ò tí ì rí gbà rí nínú ọ̀ràn, Ọlọ́run máa ń torí ẹnìkan bẹ̀rẹ̀ mílíkù pírù sítẹ̀kítàlìyà, ó yá ọ̀run kó gbélé ọ lọ́wọ́, àmín. Kó dájú fún ọ, àmín. Kó ṣe rere, àmín. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Àmín lórúkọ Jésù, hallelujah. Ó ti dùn wẹ́rẹ́wẹ́rẹ́ bẹ́ẹ̀, ó kórí bẹ́ẹ̀ fún ọ ni, kó múrí jáde fún ọ, bẹ́ẹ̀ ni ó sì rí. Ẹ ká sọ́kà pé àdúrà yìí tẹ̀síwájú ní ọ̀la, mi rò pé lálẹ́ yìí no God will help me, hallelujah. So lágbára Ọlọ́run ní ọ̀la, tomorrow aago 6 and also in the evening, aago 6 and aago ní ìrọ̀lẹ́ ọ̀la. And the Lord Jehovah God will bless you, He will increase, He will do great things for you in Jesus' name. Ọlọ́run bá ṣe lọ bá wọn lọ, gbogbo àwọn tó fẹ́ lọ sùn, kọ́lọ́run kó forun dúdùn kojú ẹ̀, gbogbo ẹni tó fẹ́ lọ sùn, kọ́lọ́run kó forun dúdùn kojú yín, aláìjìnlẹ̀ èyí tí ó mú ohun ńlá wá, kọ́lọ́run kó fún ọ lórúkọ. Gbogbo ẹni tẹ́ àbùkù dájú, gbogbo ẹ̀ náà ni ó sùn lórúkọ Jésù. Orí ọ̀fẹ́ kó dájú, bẹ́ẹ̀ ni ó sì rí Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Thank you for coming. Kọ́lọ́run kó yọ mí ẹ̀sùn máa ná tomorrow for those that are believing God for the fruit of the womb. Ní ọ̀la ẹ̀yin tẹ́ ń wọ́ ọmọ, àdúrà lọ́la náà ìyanu á ṣẹlẹ̀ lágbára Ọlọ́run. God bless you. Thank you for coming. Bye bye. Lọ́gán tí ó dé olùgbàlà láyé ẹlẹ́tọ̀.
instantly ló jẹ́ bẹ́ẹ̀ bó ṣe ń dé báyìí wọ́n dẹ̀ yí orúkọ padà. Lọ́gán tí ó dé lọ́gán tí ó dé ẹni tá a pè lá ẹ má sọ